Olúwa o. Ọmọ mi ní gíláàsì tí mo fi ń wojú, ọmọ mi ní gíláàsì tí mo fi ń rìnà o. Ọmọ mi ní gíláàsì, ọmọ mi ní gíláàsì mi. Gógógógó lòun agogo ń ro. Mo ní kẹrẹjẹgbẹ lòun akérègbè. Mo dábì àdúkàdé mo wá rẹ̀ bà fún Olódùmarè ọba kọ́dá ayé ọba ṣẹ̀dá ayé. Mo wá ojú bẹ́jẹ̀ bà mí ó ṣe òyà rẹ̀. Ìbà fún Olódùmarè ọba tó láyé lọ́run. Aráyé rọrùn olùmọ̀ràn ọkàn. Ọba tó ní àmọ̀ bẹ̀bẹ̀bẹ̀ tó ní ilé ayé tó lọ́run. Kẹrin kése ọba mi Èdùmàrè. Nítorí ọmọ olóríire mo ṣe wòde òní. Oyin Olúwa fẹ́ bọ̀. Olúwa dára sí mi ìyanu Olúwa. Ọmọ bọ́bí náà pọ́dún mẹ́jọ lè gba àwọn bàbá tó bí ọlọ́mọkú ọdún. Ọlọ́wọ́ bí rẹ̀ lọ́rọ̀ mi débi. Arẹwà ọmọ ní ọ̀kan làwọn àwa ni. Ọmọ kẹ́mi sálà táyì bàtà bẹ́ẹ̀ ni. Ọmọ kí lọ́nà ni mo fi pèrè ọjà rẹ̀. Olóríire ọmọ ó ti sọdún èyí náà. Wọ́n lọ́dọọdún ní sápóruwé. Ọdọọdún lẹ̀rù wá wà. Ọdọọdún nìkan ń so lọ́gbọ̀n. Wọ́n ní lọ́gùn ní láǹso. Ìwọ òmànírí ìbànújẹ́ ọjà rẹ̀ ọmọ yìí. Mo ló ti ṣe iná. Wá ṣe tẹ̀mí tówó tọmọ takú ti ṣe balẹ̀ ọ̀rọ̀. Òdòdó ni onírẹ̀ ẹ̀dánù. Mo ní kò nígbà ọlọ́wọ́ ya àti bàbá tó bí ọlọ́mọ. Oyin Olúwa o, ìyanu Olúwa. Ìyanu rí òní dìbà jẹ́ lásán ọba dání ìwáyé. Kò bá wọn dàgbà kodòpó. Wọ́n ní ìgúnnugún èkúlé èwe. Wàá dàgbà wá darúgbó. Mo ní wàá ju mọ̀mọ́ rẹ̀ wá sí ju bàbá rẹ̀ lọ. Ikú tó yẹ onípa ọlásán ọba dání ìwáyé. Olúwa dára sí mi olóríire ọmọ. Ọmọ bọ́bí ọ̀làdọ̀sùn mọ́ gbọ́mú lẹ́nu mi. Èmi àdúgbò ò wá pẹ́rì rẹ̀ síkú. Mi ò wá pẹ́rì rẹ̀ sáré ọjà rẹ̀. Mo wá pẹ́rì rẹ̀ sí ètètè kú ti ṣe balẹ̀ ọ̀rọ̀ tó tó ń gbogbo nílé ayé. Ó ti pọ́dún mẹ́jọ lò ní wàá máa lékún nínú ọ̀gbun. Wọ́n sì máa lékún nínú ìmọ̀. Wọ́n ní wàá máa lékún nínú òye. Olúwa dára sí mi o. Òkè òkè ló mọ̀ lò ní jábọ́. Mo náà mọ̀ ní rárín sọnù nínú ayé. Ọmọ lò lẹ́ni ọmọ níwọ̀ lẹ́dẹ̀ ní lọ́jọ́ àbátí nílé. Ọmọ kílọ̀ náà ni mo mi pé rí yẹn. Ọ̀kan ló jẹ́ láàrin àwa wádìrú àdìgbà láṣọ bàdá ní ìwáyé. Mo ní mo gbóhùn lẹ́nu mi. Ọmọ ti fa rówó joyè méjì pọ̀. Ọmọ kí mo gún ibẹ̀ níṣẹ́ lé bàbá tó bí bàbá rẹ̀ lọ́mọ. Ọmọ ìyá àmúrí o. Olóríire ọmọ. Ó bẹ́ẹ̀ yẹ ni. Mo ní gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ ní Canada, ní US, ní Nàìjíríà. Wọ́n pẹ́ mọ́ kí olóríire ọmọ kan láwọn àwa ni olójú èdè. Olójúkún rẹ́gẹ́ o. Mo láwọn ẹ̀gbọ́n rẹ̀ tún rán mi débi. Ìní Olúwa ẹ̀gbọ́n yín pátápátá tẹ̀mí láàdé. Wọ́n pẹ́ ìwọ ọmọ nírẹ̀lẹ̀ ọmọ Gani. Wọ́n ní bọ́wọ́ tí yọjọ́ rí lọ. Wọ́n ní sẹ́ lọ́mọ tayọ lórí ohun gbogbo tó bá dáwọ́lé. Àwọn àbúrò rẹ̀ tún rán mi débi. Ìrì Olúwa Sẹ̀mírà tí Olúwa ní Sábẹ́là Bẹ́là Dáfídì tóbi lọ́ba. Yolúwa ti fi ọmọ gbẹ̀yìn ọjà rẹ̀. Wọ́n pẹ́ mọ́ kí ẹ̀gbọ́n àwọn dáadáa. Wọ́n ní kó gbó kó dàgbà kó dògbò lórí ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Oyin Olúwa ó ti ṣe iná oyin ṣètìẹ nínú àfárá. Àfìbòjọ́ ṣètìẹ nísàlẹ̀. Mo nírèké ṣètìẹ lákùúrọ̀. Mo lọ́mọ bẹ́ẹ̀ ní àsìmọ́rí ọ̀wọ̀ bí ìran àrùn iṣẹ́ ọ́. Ó mọ nírí ìdààmú òní dé bá ọ. Mo lọ́mọ nírìn lọ́jọ́ ebi bá ń pa ọ̀nà ọjọ́ ebi bá ń palẹ̀ òní bá wọn sí nílé. Òní bá wọn kò kónókónó ní kò ọlọ́lá ṣe ọba dání ìwáyé. Màmá rẹ̀ ò ní fojú sunkún rẹ̀, bàbá rẹ̀ ò ní tanáwó sàré rẹ̀. Ó ti ṣe yí náà o. Ọdún mẹ́jọ ló ń ṣe lè gbà wọn bàbá tó bí ọlọ́mọ wá ṣe gbọ́ ọdún kan lájẹ́. Lákùnjẹ́ mọ̀ ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ kí n sì mọ̀ ṣe wàràwàrà. Kí mọ̀ fi yẹn rè lé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ó dìde àkìlọ̀nà ọ̀làdọ̀sùn tí ṣe bàbá tó sọ lọ́kọ̀ rẹ̀ wá sílé ayé. Òǹdó ìjàmọ̀ ni yóò máa fa gógó ilé mú mi. Òǹdó méjì ìlà mẹ́rin. Oyin Olúwa ìyanu Olúwa máa ń gbọ́ bí mo ti ń po kí àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ múlà méjì sójú sẹ́yẹ. Ọmọ fi kéjì sínú èjò tíntín nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ ẹlẹ́wùwọ̀ ìwọ yìí máa gbóhùn lẹ́nu mi ò jàre olóríire ọmọ bí mo ti ń po kí àwọn bàbá tó bí ọlọ́mọ. Òǹdó níyìn o. Ọmọ rẹ̀ yín jàjà òkun níyìn sẹ́ẹ̀tún ti dé. Òǹdó bẹ́ẹ̀ lẹ́yìn òjàjà mọ́ òjàjà ńlá mo pè ní bó bá dọ̀ọ̀la. Ọmọ rẹ̀ yín jàjà òkun sẹ́ẹ̀tún ti dé. Òǹdó kò gbọ́dọ̀ jẹ wéran. Wọ́n sì gbọ́dọ̀ jẹ gbogbo bẹ́ẹ̀. Èjìrí ń gbé ìjò kan mímọ́ ròde òde yàgò ládé. Èjìrí ń gbé o. Àìmọ̀gún nìyẹn àrò ògùn mọ̀ so. Ìmọ̀gún nìyẹn ọmọ rọ̀ nìrè. Èjì wẹ́rẹ́ kò jẹ́ bá bàbá yín náà
jàsà bẹ̀sọ̀sọ̀ wẹ́rẹ́ kò jẹ́ ń bá yín náà jà tì. oyè olúwa o ìyanu olúwo lórí ìrì ọmọ. tòjò dá tòjò dá. ẹ jẹ́ ń bá bàbá yín náà jà mọ̀ òkú dàlẹ́ rẹ̀ mọ̀ fún níyàn ará ìlàgbẹ̀dẹ ọmọ kúrin tún ìrọ̀ àgbẹ̀dẹ mi ṣùṣù lọ́nà tìrì. mo lẹ́yìn ló máa dọ́gọ́ níbi owó gbẹ́sọ̀ wọ́n sọ̀rùn gbìn ìgbàlẹ̀. máa dọ́gọ́ lórí ìrà pé kíyanrìn mọ́gbọ́n ṣèké ló lè sọ kọ́mọ sọ ọ̀dàlẹ̀ ló lè sọ kọ́mọ jẹ. oyè olúwa máa ń gbọ́ bí mo ti ń kó kí àwọn bàbá tó bí ọlọ́mọ. wọ́n níbẹ̀ ìkẹ́ bá fẹ́ kọ̀kọ́ rẹ̀ lẹ̀. òwe mẹ́ta nípa fún wọn nílé ajẹ́rọ̀ǹfẹ́. mọ̀dọ́kọ̀ níbi owó gbèsò wọ́n sọ̀rùn gbìn ìgbàlẹ̀. mọ̀dọ́kọ̀ lórí ìrà pé kíyanrìn mọ́gbọ́n ṣòkò ọdún. dákun jẹ́ mọ́ tẹ́ jẹ́jẹ́ kí mọ́ fìyẹn rẹ̀ pálọ̀ kẹ́mi ìsọ́lá. láì bá tú ọbẹ̀ ní o. ọmọ ìjẹ̀bú mẹ́rẹ̀ ní ìwà wọn ní bọ́bá wùjẹ̀ fáwọn ní ẹ̀ ní wíníwíní. wọ́n ní bọ́bá wùjẹ̀ fọ́fẹ́ ní rẹ̀ yóò kú sọdún àgẹ̀mẹ̀ ìlọ́mọ alágẹ̀mọ̀ àbí ìjọ wíní. olúwa dára sí mi fẹ́ bọ̀. wọn kú mẹ́gún wọgbó bàrà ìbá mọ́mọ́ rẹ̀ ló kọ́ mẹ́gún wọgbó rẹ̀ mọ́. mọ́ lẹ́yìn lọ́mọ fíjú létí ìfọ̀kọ̀ rẹ̀ jápè nù. ní ọmọdún mọ́dé o ọmọdún mọ́sù pàdé ìyẹ̀jẹ̀ yín lọ́mọ aládì òkòkò màgà. èyí tí fẹ́yìn inú rẹ̀ yé kẹ́ǹgbẹ́kẹ́ǹgbẹ́. ọmọdé rẹ̀ gbọ́rọ̀ kẹ́ ọkọ̀ òlèlè arórókun aróradìyẹ. ọmọ oúnjẹ ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀. oyin olúwa ọ̀yọ̀yọ̀ máa yọ̀ mọ́ ohun tí ṣe ni òkú lè pani nílé mọ́ tó bí ọlọ́mọ. ọmọ bọ́dẹ̀ yẹ mọ́ máa roko. mọ́rọ́kọ̀ náà yẹ sí ìtìlọ ọmọ dúdú ilé ọmọ bẹ́ẹ̀ ṣe níjọ́sí. pupa tọ́mọ bẹ́ẹ̀ ṣe ò sí lé nílé mọ́ tó bí ọlọ́mọ. ẹ̀yin lọ́mọ nígbàmọ̀ dẹ́mọ̀ nígbò mọ̀wọ̀. àjòjì tó bá wọ̀ gbòmọ̀ mọ́ yín ní ìdẹ̀ni ẹ̀bọ̀rà nílé mọ́ tó bí ọlọ́mọ. ó ti ṣe yín náà wá ṣe tẹ̀mí tówó tó máa ta ikú ti ṣe balẹ̀ ọ̀rọ̀. mo náà ní bọ́mọ̀ wà lójú ikú òjijì nípa ọláṣọ́bàdá ní ìwáyé. wàá máa rà ní wá sí mọ́ ta ní lọ́ṣọ́bàdá ní ìwáyé. ìwọ onímọ̀fò sí ní ròófo. mo láwọn òbí rẹ̀ lọ́rọ̀ mi débi. kẹ́mi sọ́nà ta ìbá ti ṣe mọ́ tó bí ọlọ́mọ. òun ló pè mí sórí aago. ó ní bá mi kí òdòdó mi bá mi kí ọ̀kan láwọn mi.